Ìwádìí àwọn onímọ̀ ìjìnlẹ̀ lórí èdè fi yé wa wípé ó tó 7,000 languages, ìyẹn ẹgbẹ̀rún méje èdè tí ènìyàn ń sọ lágbàńlá ayé. Nínú àrà tí ọba mi òkè ń dá ní ẹ̀yàmẹ̀yà àti èdè ọ̀tọ̀ tí èèyàn kọ̀ọ̀kan ń sọ. Bí Yorùbá ti wà, bẹ́ẹ̀ Gẹ̀ẹ́sì ń bẹ, Faransé ò gbẹ́yìn, èdè ní Jámánì, Finnish, Spanish àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí Ọlọ́run bá wá yọ̀ǹda kí ènìyàn lè sọ ju èdè kan, Yorùbá ní onítọ̀hún ní etí èdè, àwọn olóyìnbó náà ní ohun tó ń pè é. Bẹ́ẹ̀ ni, polyglot ni olóyìnbó ń pe ẹni bá ní etí èdè ní èdè Gẹ̀ẹ́sì. Polyglot a máa gbọ́, a sì máa sọ èdè oríṣiríṣi. Àlejò wa lónìí ní Discover Yorùbá, èdè 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbọ́ tí wọ́n sì lè sọ pẹ̀lú. Èdè Yorùbá sì dá ṣáká lẹ́nu wọn. Ìyẹn ni wípé wọn kò fi èdè àti àṣà Yorùbá ṣeré rárá bí wọ́n ṣe ń sọ àwọn èdè mìíràn pẹ̀lú. Ẹ dákun, ẹ má gbé kúrò ní ìkànnì Discover Yorùbá nítorí ẹ ó tún gbọ́ ohun ọ̀tun lẹ́nu àlejò wa tòní. Mo kí yín ti ìtayọ̀ tàpọ́nlé pé ẹ kú dédé àsìkò yìí láyé yòówù tẹ́ ẹ wà. Ẹ káàbọ̀ sí ìkànnì Discover Yorùbá níbi tí a ti ń gbé èdè, àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Lórí ìkànnì yìí bákan náà láti ń ṣe ìgbélárugẹ àwọn iṣẹ́ tí àwọn oníṣẹ́ ọwọ́ àti olókoòwò ọmọ Yorùbá yàn láàyò àti ọrọ̀ ajé ní àdúgbò wa àti lágbàáyé. A tún máa sọ̀rọ̀ lórí àǹfààní àwọn oúnjẹ àti ìgbé ayé àlàáfíà. Waliat Adédìméjì lórúkọ mi. Tẹ́ ẹ bá fẹ́ kàn sí wa ní Discover Yorùbá láti bá wa dòwò pọ̀ tàbí fún ìpolówó ọjà àti àwọn ìbéèrè tí ẹ bá fẹ́ bi wá, ẹ lè kàn sí wa lórí email address wa discoveryoruba@gmail.com. Website address wa ní discoveryoruba.com. WhatsApp number wa ní 091-300-34281. Bákan náà la wà lórí YouTube, Facebook, Twitter, Instagram, TikTok, Telegram. Ẹ̀yin ṣáà ti tẹ @discoveryoruba sórí gbogbo platforms náà, ẹ bá wa níbẹ̀. Ẹ má gbé kúrò ní ìkànnì Discover Yorùbá. Adétán pẹ̀lú àlejò wa tájọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lónìí kí ètò máa tẹ̀síwájú. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí wa. Ẹ káàbọ̀ padà sí ìkànnì Discover Yorùbá. Lẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo sọ lẹ́ẹ̀kan pé àlejò pàtàkì la gbé wá sí ìkànnì Discover Yorùbá lónìí. Orúkọ wọn a máa jẹ́ Bísọ́lá Ajíbádé. Táwa ni Bísọ́lá Ajíbádé? Irú iṣẹ́ wo ló yàn láàyò? Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu wọn. Ẹ káàbọ̀ sí ìkànnì Discover Yorùbá, ìyá wa Bísọ́lá Ajíbádé. Ẹ ṣé gan ni o, inú mi dùn láti wà lórí ètò yín. Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni o, Bísọ́lá Ajíbádé ni orúkọ mi. Báyìí mò ń kọ́ ẹ̀kọ́ láti di ọ̀mọ̀wé nínú lítírésọ̀ Jámánì ní ìlú Jámánì. Bẹ́ẹ̀ náà mo sì jẹ́ olùkọ́ fásitì ní ìlú Jámánì. Mò ń kọ́ àwọn èèyàn ní èdè Jámánì. Ọmọ Yorùbá tó wá dé ìlú Jámánì, ìyẹn Germany, tó wá ń kọ́ èdè Jámánì, ó fi hàn pé ẹ létí èdè nìyẹn. Àwọn Yorùbá ní èèyàn ní etí èdè tẹ́ fi lè gbọ́ Jámánì, tẹ́ tún wá ń kọ́ àwọn èèyàn ní Jámánì. Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè náà, ó ti tọ́dún mélòó tẹ́ ti wà ní Jámánì? Ó ti tó ó lé ní ọdún 2 báyìí tí mo ti wà ní ìlú Jámánì, ṣùgbọ́n kì í ṣe ìgbà àkọ́kọ́ tí mo máa wá sí ìlú Jámánì nì. Ìdí tí mo ṣe béèrè yẹn ni pé ọmọ Yorùbá àtàtà ni ẹ̀ ń sọ Yorùbá, ẹ tún wá gbọ́ Jámánì. Báwo ló ṣe jẹ́? Ẹ jẹ́ ká mọ̀ mà. Ẹ ṣeun. Ṣe rí ìrìn àjò yìí, ó bẹ̀rẹ̀ ní bíi 20 ọdún sẹ́yìn. Bàbá mi gba ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọ̀mọ̀wé láti ṣe ìwádìí ní ìlú Jámánì. Ọ̀jọ̀gbọ́n èdè Yorùbá ni bàbá mi jẹ́. Ọ̀jọ̀gbọ́n èdè àti lítírésọ̀ Yorùbá. Nígbà náà ní 20 ọdún sẹ́yìn, wọ́n kó wa lọ sí ìlú Jámánì, èmi,
àti gbogbo wa tí a wà nínú ẹbí wa la lọ, àwa márààrún ni wá. Ibẹ̀ ni mo ti kọ́ èdè Jámánì. Nígbà náà níbẹ̀rẹ̀ ó ṣòro, ṣùgbọ́n nígbà tó yá mo bẹ̀rẹ̀ sí ń kọ́ ọ. Mo lọ sí ilé ìwé nílùú Jámánì, mo bẹ̀rẹ̀ sí ń kọ́ ọ. Ìgbà tó yá èmi náà bẹ̀rẹ̀ sí ń sọ dáadáa. Ìgbà tó wá yá tí bàbá mi parí ìwádìí tí wọ́n ṣe ní ìlú Jámánì, a wá padà lọ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ìgbà yẹn mo ti gbọ́ èdè yẹn, mo wá tiraka pé mi ò gbúdọ̀ gbàgbé èdè yìí. Èmi ni àkọ́bí, mo ní àwọn àbúrò méjì. Àwọn àbúrò mi àwọn náà gbọ́ èdè Jámánì. Àwa mẹ́tẹ̀ẹ̀ta nínú ilé a máa sọ èdè Jámánì. Ìgbà míì a máa sọ èdè Gẹ̀ẹ́sì, ìgbà míì a máa sọ èdè Yorùbá. Ṣùgbọ́n mo tiraka pé àníṣe mi ò gbúdọ̀ gbàgbé èdè Jámánì yìí. Màá wo fíìmù tó jẹ́ inú èdè Jámánì, màá gbọ́ orin. Mo ṣáà ṣe gbogbo nǹkan tí mo lè ṣe láti má gbàgbé. Ìgbà tí ó wá yá tí mo máa kẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ òye ìjìnlẹ̀, ìyẹn tó ń pè ní bachelor's degree, ìyẹn talákọ̀ọ́kọ́, ni mo bá ní ó dà pé èdè Jámánì yìí ó máa dára tí mo bá lè kọ́ ní fásitì, pé ó sì máa dára bí mo ṣe kọ́ èdè Jámánì àti èdè Faransé nìyẹn fún òye ìjìnlẹ̀ àkọ́kọ́, bachelor's degree. Ìgbà tó yá tí mo máa ṣe òye ìjìnlẹ̀ ìkejì, ìyẹn master's degree, mo pinnu láti ṣe nínú ìmọ̀ literature Jámánì ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ti kíní yẹn fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Ilé-Ifẹ̀ ni mo ti ṣe. Mo fẹ́ bèèrè náà. Bẹ́ẹ̀ ni, fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni mo ti ṣe. Tẹ́lẹ̀kejì yẹn orílẹ̀-èdè Amẹ́ríkà ni mo ti ṣe. Mo ṣe nínú literature Jámánì, òun ni mo fi ṣe. Mo ṣe dáadáa, mo yege nínú literature Jámánì. Mo wá pinnu pé ó sì máa dáa tí mo bá lè di ọ̀mọ̀wé nínú literature Jámánì náà. Ìdí tí mo fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀mọ̀wé nínú literature Jámánì nìyẹn. Ṣùgbọ́n kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ń ṣe ẹ̀kọ́ láti di ọ̀mọ̀wé ní orílẹ̀-èdè Amẹ́ríkà, mo kọ́ èdè Jámánì, mo kọ́ àwọn èèyàn. Bí èmi náà ṣe ń kọ́ ẹ̀kọ́ bí akẹ́kọ̀ọ́, èmi náà kọ́ àwọn èèyàn gẹ́gẹ́ bí olùkọ́. Mo kọ́ àwọn èèyàn ní èdè Jámánì àti literature Áfíríkà. Mo kọ́ àwọn èèyàn ní orílẹ̀-èdè Amẹ́ríkà kó tó di pé mo wá padà wá sí ìlú Jámánì. Ìrìn àjò ọdún tó pọ̀ gan-an lẹ rọra sọ fún wa ráńpẹ́ yẹn. Ẹ kú iṣẹ́ takuntakun. Èyí wá fi hàn wípé bàbá ló ní kó lọ ṣèwádìí. Ó kó èèyàn ọmọ dání. Ìwádìí tí bàbá wa ṣe lọ́jọ́ náà ló ran ẹ̀yin ọmọ yìí tó wá di iṣẹ́ tẹ́yin wá yàn láàyò. Bẹ́ẹ̀ni. Ọlọ́run tóbi. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ẹ ṣé gan-an. Ẹ ṣé. Ìlú mọ̀ọ́ká olùkọ́ni ní orílẹ̀-èdè Nàìjíríà, USA àti Jámánì, ìyẹn Germany. Ọ̀nà wo ni àwọn ìrírí yín gbà ràn yín lọ́wọ́ nípa kíkọ́ èdè? Pẹ̀lú ìrírí mi, ìgbà tí mo ń ṣe òye ìjìnlẹ̀ àkọ́kọ́ mi ní bachelor, ṣe mọ̀ èmi ti gbọ́ èdè yẹn kó tó di pé mo ṣe ní fásitì. Mo kọ́ àwọn èèyàn náà ní èdè yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà, ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti ní Jámánì. Ó kọ́ mi pé ẹnikẹ́ni ló lè kọ́ èdè. Nǹkan tó ṣe pàtàkì ni pé kíyàn fọkàn sí. Bẹ́ẹ̀ ni, kíyàn fọkàn sí. Ìgbà míì àwọn míì wọ́n létí èdè jura wọn lọ. Ẹlòmíì á tètè yára kọ́
ẹlòmíì ó lè má lè yára kọ ṣùgbọ́n ìhà tí èèyàn bá kọ sí kíkọ yẹn ó ṣe pàtàkì. Bó tilẹ̀ jẹ́ pé ìlànà ẹ̀kọ́ ó yàtọ̀ ní àwọn orílẹ̀-èdè yẹn, ṣùgbọ́n àwọn nǹkan tó ṣe pàtàkì ni ìhà tíyàn kọ sí nǹkan tí èèyàn ń kọ́, pé lójoojúmọ́ o mo gbọ́dọ̀ máa ka èdè tí mò ń kọ́ yìí, mo gbọ́dọ̀ máa gbìyànjú láti sọ. Mo lè tàbọn nínú ẹ̀ ṣùgbọ́n mi ní jẹ́ kí yẹn dí mi lọ́wọ́ tí màá wá ní mi kọ́ mọ́. Nǹkan tí mo rí pé ó ṣe pàtàkì nìyẹn ní gbogbo àwọn orílẹ̀-èdè tí mo ti kọ́ àwọn èèyàn ní èdè Jámánì. tó kí wá ń ṣe pé mo létí èdè nìkan, ẹni tó bá létí èdè gan-an ó lè má gbọ́ èdè tí ò bá fara sí dáadáa. Ìjẹun tẹ̀ ń wí nìyẹn ìyá wa Bísọ́lá Ajíbádé. bẹ́ẹ̀ ni. tá bá máa kà á méní méjì ń sìn, èdè wo lẹ lè sọ dáadáa? Dáadáa èdè Gẹ̀ẹ́sì, èdè Jámánì, èdè Yorùbá, èdè Faransé, èdè Spanish mò ń kọ́ díẹ̀díẹ̀ ṣùgbọ́n mi tí ì mọ̀ sọ dáadáa, ṣùgbọ́n àwọn èdè mẹ́rin yẹn mo lè sọ wọ́n dáadáa. Àwọn olóyìnbó á máa pe irú èèyàn bíi ìyá wa Bísọ́lá Ajíbádé ní polyglot, ìyẹn ni pé àwọn tó ń sọ èdè oríṣiríṣi, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Ìyá wa Ajíbádé polyglot ni wọ́n. Ìyẹn túmọ̀ sí pé bó ṣe gbọ́ Yorùbá lọ́gbọ́ èdè Jámánì, lọ́gbọ́ èdè Faransé tí wọ́n wá fi ń ṣe iṣẹ́ ṣe. Ìwúrí lẹ jẹ́ fún ọmọ Yorùbá o. Ẹ ṣé gan-an. Ìjọ wá ní ọ̀nà tẹ fi ń gbàgbé èdè tiwa gangan tó jẹ́ tàbínibí yín, ìjọ ní ọ̀nà tẹ fi ń gbé lárugẹ? Bẹ́ẹ̀ ni, mo ní ìkànnì ayélujára kan ní orí Instagram tí à ń pè ní Bisola Loves Languages. Mo máa ń ṣe àwọn fídíò nínú èdè Yorùbá láti fi gbé èdè Yorùbá lárugẹ. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ tí mo ti ṣe àti iṣẹ́ tí mò ń ṣe ó jẹ́ nínú èdè Jámánì, mo pinnu pé mi ò gbọ́dọ̀ gbàgbé orísun. Yorùbá ṣe pàtàkì. Èdè ni Yorùbá, àṣà dẹ̀ ni Yorùbá. Àwọn nǹkan méjì yìí sì ṣe pàtàkì. Lórí ìkànnì ayélujára yẹn, mò ń ṣe eléyìí tí mo lè ṣe. Àti pé tí mo bá rí àwọn èèyàn tí wọ́n fẹ́ kọ́ èdè Yorùbá, a jọ máa ń sọ èdè Yorùbá síra wa. Àwọn nǹkan tí mò ń ṣe nìyẹn, ṣùgbọ́n ó wù mí láti ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run ó wá ràn yín lọ́wọ́, nítorí wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu ó so àpò ìyà kọ́ ni. Ìyá wa Bísọ́lá Ajíbádé ò sọ ilé nù, wọn ò lè sàpò ìyà kọ́. Àpò owó, àpò ọlá ni ó máa wá fún wọn lágbára Ọlọ́run. Ọlọ́run wà fún yín ní agbára tẹ́ fi lè ṣe ju bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí lọ. Ẹ ṣeun gidi gan. Kí wá ní àwọn ohun ìwúrí àti ìdojúkọ tó wà nínú kíkọ́ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè mìíràn ní èdè Jámánì? Ẹ ṣé. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìpèníjà. Àwọn ìpèníjà ni pé mo ti kọ́ àwọn èèyàn tí ó ṣe pé èdè abínibí wọn ó yàtọ̀ sí Jámánì púpọ̀. Kí ni nǹkan tí mo dẹ̀ ń gbìyànjú láti sọ? Èdè Jámánì, èdè Yorùbá, èdè Gẹ̀ẹ́sì, ìlà ìkọ̀wé Latin òun la fi ń kọ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èdè yẹn yàtọ̀ síra. Ṣùgbọ́n tẹ́ bá ń kọ́ àwọn èèyàn tó ṣe pé wọ́n ṣe máa ń kọ àwọn èdè tán gbọ́ kì í ṣe ìlà ìkọ̀wé Latin, ìgbà míì ó máa ń jẹ́ ìpèníjà fún wọn láti tètè kọ́. Ìmíì tún jẹ́ ìlànà gírámà. Ó ní bí gírámà bó ṣe yàtọ̀ síra nínú èdè táwọn èèyàn tí wọ́n lè sọ. Ìgbà míì ìlànà gírámà táwọn èèyàn tán mọ̀
bọ́n ṣe máa ń ṣe ìṣẹ̀dá ọ̀rọ̀ àti àpèjúwe ó yàtọ̀ sí ti Jámánì. Ìgbà míì tẹ́ bá wá káwọn èèyàn nìkan àti kọ́ ó máa ń nira ńgbà míì torí wọ́n á wò pé ó yàtọ̀ sí nǹkan tí mo ti mọ̀ tẹ́lẹ̀. Nígbà míì àkókò máa ń lọ kó tó di pé wọ́n lè kọ́ èdè yẹn dáadáa. Ṣùgbọ́n àwọn tí wọ́n ti mọ èdè Gẹ̀ẹ́sì àwọn máa ń tètè gbọ́ èdè Jámánì ju àwọn yòókù lọ nítorí pé àwọn èdè méjèèjì yẹn wọ́n súnmọ́ra. Gírámà wọn náà ó súnmọ́ra. Ìdojúkọ yẹn ni pé àwọn èdè tí wọ́n gbọ́ tẹ́lẹ̀ yẹn ó máa ń ṣe òdiwọ̀n láti tètè kọ́ èdè Jámánì fún wọn. Ṣùgbọ́n àwọn nǹkan ìwúrí nípa kíkọ́ èdè Jámánì ni pé tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ń kọ́ èèyàn ní èdè tí wọ́n gbọ́ rí, tí wọ́n mọ̀ kankan, wọ́n gbọ́ rí, wọ́n mọ bó ṣe gbọ́ létí, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú álífábẹ́ẹ̀tì. Wọ́n bẹ̀rẹ̀ sí ń kọ́ kí lorúkọ rẹ, kí lorúkọ mi, àwọn nǹkan kéékèèké. Wọ́n wá kọ́ èdè yẹn, wọ́n wá lè sọ dáadáa. Ó máa ń wúyàn lórí pé èèyàn ṣe iṣẹ́ takuntakun. Èèyàn ṣe iṣẹ́ dójú àmì. Kéèyàn mú èèyàn àgbàlagbà kó wá máa dàn pé òun rèé bí ọmọdé láti sọ̀rọ̀ sọ báyìí ni kò ṣe sọ, kó wá bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ kó wá bẹ̀rẹ̀ sí ní rí sọ. Òun ni ohun ìdùnnú àti ìwúrí fún yín. Ọlọ́run máa fún yín ṣe. Gbogbo ẹni tó bá ti ń dọ̀dọ̀ yín, ìrọ̀rùn ni ó máa já sí fún wọn láti máa kọ́ àwọn èdè náà. A gbọ́ pé ẹ máa ń ṣe àyàn ògbìfọ̀ fún àwọn iléeṣẹ́ àti àwọn agbóhùnsáfẹ́fẹ́. Iṣẹ́ àkànṣe wo nínú gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe, iṣẹ́ àkànṣe wo lẹ fẹ́ràn jù nínú àwọn iṣẹ́ tẹ́ ti ṣe? Ẹ ṣé, bẹ́ẹ̀ ni mo máa ń ṣe àyàn ògbìfọ̀ fún oríṣiríṣi. Eléyìí tí mo fẹ́ràn jù òun ni eléyìí tí mo ṣe àyàn ògbìfọ̀ tí mo ṣe fún tó ní ṣe pẹ̀lú eré ìdárayá. Mo ṣe àyàn ògbìfọ̀ yẹn láti èdè Jámánì, mo tú sínú èdè Gẹ̀ẹ́sì, mo sì tú ti Gẹ̀ẹ́sì sínú èdè Jámánì fún ẹgbẹ́ eré ìdárayá ti Yunifásítì Florida ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Mi kì í ṣe ẹni tó fẹ́ràn eré ìdárayá tó bẹ́ẹ̀, mi mọ̀ nípa ẹ̀ tó yẹn. Kì í ṣe pé mi ò fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n mi mọ̀ nípa ìmọ̀ mi nípa ẹ̀ kò pé. Ṣùgbọ́n mo ṣiṣẹ́ náà, mo kọ́ àwọn ọ̀rọ̀ tuntun, mo sì ṣe iṣẹ́ náà dáadáa, mo sì gbádùn gbogbo ìrírí tí mo nígbà tí mo ṣe iṣẹ́ náà. Ìgbà tí wọ́n sì tán sanwó fún mi, inú mi dùn. Àti pé ẹgbẹ́ yẹn náà ó jẹ́ ẹgbẹ́ tó ní orúkọ. Inú mi dùn pé èmi náà ṣe nǹkan pàtàkì. Yàtọ̀ fowó, owó tabua, ẹ má jẹ́ àbèrè yìí, owó tabua tán san fún yín. Ẹ tún wá rí pé àwọn ẹni wọn lórúkọ, báwọn èèyàn bá ń gbọ́ báyìí tó máa ní èmi ní Òbísọ́lá Ajíbádé ló ṣe, orí yín ò mọ̀ wú ni pé bó ṣe yẹ kó rí èèyàn téèyàn bá ti ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, ìwúrí náà ni yóò máa jẹ́ fún. N tó túmọ̀ sí ni pé kì í ṣe béèyàn bá ń sọ̀rọ̀ bọ́ọ̀lù, ó láwọn ọ̀rọ̀ kan tó máa ń lò láwọn àárín yẹn tó jẹ́ pé ẹni bá ń gbọ́ tó bá ń wo bọ́ọ̀lù dáadáa, tó bá nífẹ̀ẹ́ bọ́ọ̀lù dáadáa ni yóò yé. Síbẹ̀ ẹ sì tún ṣe náà, ẹ sì ṣe láṣeyọrí, yóò máa ju yín ṣe o. Àmín, ẹ ṣé. Ẹ ti dáhùn ìbéèrè tí mo fẹ́ béèrè ń sìn, ẹ ti sọmọ́rọ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n bóyá ẹ tún máa bá wa yànnàná ẹ̀ síwájú sí. Ẹ jẹ́ kí n tún béèrè sí kẹ́ lè bá wa yànnàná ẹ̀ síwájú. Gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ sí èdè, kí ni àwọn ohun tó jọ ara wọn nínú èdè Yorùbá, Jámánì àti Faransé? Ẹ ṣé. Àwọn èdè mẹ́ta yìí, Yorùbá, Jámánì àti Faransé, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Jámánì àti Faransé.
Ìkíní jẹ́ àwọn ọ̀rọ̀ àyálò. Àwọn ọ̀rọ̀ àyálò kan wà tó jẹ́ pé wọ́n yá láti Jámánì, wọ́n lò nínú èdè Faransé. Ó sì tún ní àwọn ọ̀rọ̀ àyálò tó jẹ́ pé wọ́n yá láti èdè Faransé wọnú èdè Jámánì. Nísìnyí màá tún sọ̀rọ̀ nípa èdè Yorùbá àti èdè Jámánì. Nǹkan kan tí wọ́n ní tí ó jọra wọn òun ni nípa ìṣẹ̀dá ọ̀rọ̀. Ó ní bí Yorùbá, nínú èdè Yorùbá, tá bá ní gbólóhùn tó gùn, ó ní bí a ṣe lè sọ di kúkúrú tó máa di ọ̀rọ̀ kan. Yorùbá ní, Jámánì náà dẹ̀ ní. Àpẹẹrẹ ò wá sí mi lórí bí mo ṣe ń sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá wá màá sọ. Àpẹẹrẹ kan ti wá sí orí mi. Ní Yorùbá a lè ní ó ra ago, ó tún ago tà. Tá a bá fẹ́ sọ gbólóhùn yìí, tá a bá fẹ́ sọ di ọ̀rọ̀ kan, a lè ní ó ra ago tún ago tà. Tá a máa sọ di ọ̀rọ̀ kan. Ó ń bẹ nínú èdè Yorùbá, a sì ní àpẹẹrẹ náà nínú èdè Jámánì. Tá bá wá kó àwọn èdè mẹ́ta yìí, tá bá wá kó wọn pọ̀, nǹkan kan tí àwọn èdè mẹ́ta yìí tí wọ́n ní tí ó jọra wọn òun ni ìpàrójẹ. Ìpàrójẹ ń bẹ nínú èdè Yorùbá, ó ń bẹ nínú èdè Jámánì, ó sì ń bẹ nínú èdè Faransé. Ó dá mi lójú pé àwọn nǹkan tí wọ́n ní tó jọra wọn ó máa ju bẹ́ẹ̀ yẹn lọ, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ ṣe ìjìnlẹ̀ èdè, ìyẹn linguistics, láti tún mọ àwọn nǹkan tí àwọn àpẹẹrẹ nǹkan tí ó jọra wọn tó ju eléyìí tí mo ti sọ yẹn. Ó dá ṣe. Ẹ ṣeun gan-an ìyá wa Bísọ́lá Ajíbádé. Tí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìyá wa Bísọ́lá Ajíbádé là ń bá sọ̀rọ̀ lọ́wọ́. Polyglot ni wọ́n, bẹ́ẹ̀ ni Yorùbá ní wọ́n ní etí èdè. Wọ́n lè sọ bí èdè mẹ́rin, bẹ́ẹ̀ ni wọ́n lè sọ èdè mẹ́rin: Faransé, Jámánì, Yorùbá àti Gẹ̀ẹ́sì dáradára. Wọ́n sì ń kọ́ àwọn èèyàn pẹ̀lú. Ẹ kú iṣẹ́ mà. Tẹ́yin bá wá ṣe ń darapọ̀ mọ́ wa, abala àkọ́kọ́ láti parí, ìyẹn là ń pè ní èmi àti iṣẹ́ mi. Wọ́n ti sọ fún wa nípa bó ṣe ń kọ́ àwọn èèyàn àtàwọn ohun tó ń ṣe ní ojú àti kọ́ èèyàn àti báwọn náà ṣe ń kọ́ ẹ̀kọ́ pẹ̀lú. Ní báyìí abala kejì la fẹ́ bọ́ sí, tí à ń pè ní èmi àti orírun mi. Èmi àti orírun mi. Níbi ilẹ̀ máa ti wá sọ fún wa bẹ́yìn gan ṣe wá mọ̀ nípa àṣà Yorùbá tó. Ìbéèrè àkọ́kọ́ ní abala kejì ni, gẹ́gẹ́ bí ọmọ bíbí ilẹ̀ Yorùbá, kí ni èdè Yorùbá ti kọ́ yín? Ṣé ẹ máa ń sọ Yorùbá ní gbogbo ìgbà? Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe sọ, ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni mí. Mo sì tún jẹ́ ọmọ ọ̀jọ̀gbọ́n èdè àti lítírésọ̀ Yorùbá. Àti kékeré ni mo ti máa ń sọ èdè Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pé ibi tí mo gbé kì í ṣe gbogbo àwọn ẹgbẹ́ mi ni ó máa ń sọ èdè Yorùbá nígbà tí mo wà ní kékeré. Ṣùgbọ́n àwọn òbí mi wọ́n ṣakitiyan pé a gbọ́dọ̀ gbọ́ èdè Yorùbá. Wọ́n sì sọ fún wa pé ó jẹ́ nǹkan pàtàkì. Nígbà tí mo wà ní kékeré, oríṣiríṣi nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà ni wọ́n kọ́ wa. Bí mo ṣe wà yìí, mo mọ bó ṣe ń sun ẹkún ìyàwó ní Yorùbá torí pé bàbá mi kọ́ mi. Àwọn èrò ìjìnlẹ̀ nínú èdè Yorùbá, mo mọ díẹ̀ nínú wọn. Bí mo ṣe wá wà báyìí, bí mo ṣe dàgbà, mo máa ń sọ èdè Yorùbá
ní ojoojúmọ́. Ojoojúmọ́ ni mo máa ń sọ èdè Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pé mi ì sí ní ìlú tí wọ́n ti ń sọ èdè Yorùbá, ṣùgbọ́n èmi àti ọkọ mi Yorùbá ni a máa ń sọ tá máa ń sọ síra wa ní ilé. Àwa méjèèjì jọ wà ní ìlú Jámánì ni. Tí mo bá dẹ̀ pé àwọn ẹbí mi ní ibi tí gbogbo wọn wà, èdè Yorùbá la máa ń sọ síra wa. Àrídájú wà nítorí bẹ́ẹ̀ ṣe ń sọ Yorùbá yín gan. Ẹlòmíì ń bẹ nílé níbi tí ò tẹ ibi tó ti ń wọkọ̀ òfurufú rí lọ sí ìlú míì tí ò lè sọ Yorùbá tó máa dá ṣáká bí ẹ ṣe ń sọ yìí. Ó fi hàn pé ẹ fi èdè yín ṣeré rárá. Ìwúrísẹ̀ lẹ jẹ́ fún ọmọ Yorùbá. Ẹ ṣé. Tí ẹ bá wá, mo fẹ́ béèrè ìbéèrè yìí, ó yẹ kí n ti béèrè síwájú. Tẹ́ bá wá ń kọ́ àwọn èèyàn ní Jámánì, ṣé àwọn tẹ́ ń kọ́ ṣáwọn tó jẹ́ ọmọ ìlú náà wà níbẹ̀ àbí àwọn tó jẹ́ ìlú míì tán wá gbé ní Jámánì nìkan lẹ máa ń kọ́? Ní báyìí àwọn tó ń gbé ìlú míì tí wọ́n wá sí orílẹ̀-èdè Jámánì, àwọn ni mò ń kọ́. Àwọn kan wá láti ìlú India, àwọn ọmọ láti orílẹ̀-èdè Ghana, káàkiri àgbáyé, ṣùgbọ́n mi ì kọ́ àwọn ọmọ Jámánì ní Jámánì. Ẹ mọ̀ pé téèyàn bá ṣẹ̀ṣẹ̀ dé ìlú kan tó ṣẹ̀ṣẹ̀, ẹ mọ̀ ẹ̀yin ti kọ́kọ́ lọ bíi 20 ọdún sẹ́yìn tẹ́ ẹ padà wálé tẹ́ tún wá padà lọ nísìn. Àwọn kan wà tó yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé bẹ́ẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé Jámánì ni, wọn ò lè sọ, wọn ò dẹ̀ tiẹ̀ gbọ́ gan. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà tó máa ń wà láàárín tó máa sọ ohun tí elédè míì bá sọ fún ará Jámánì, tí ohun tí ará Jámánì náà bá sọ wọ́n á sọ fún elédè míì. Ìjẹ́ ń ṣerú iṣẹ́ bẹ́ẹ̀? Rárá, mi tí máa ṣe, ṣùgbọ́n tí mo bá ní àǹfààní ó máa wù mí láti ṣerú ẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ipa wo ni èdè Yorùbá kó nínú ìkẹ́kọ̀ọ́ àti ìrìn àjò akọ́ṣẹ́mọṣẹ́ yín? Ẹ ṣé. Ipa tí mo máa sọ pé Yorùbá kó ni pé Yorùbá ó jẹ́ èdè, ó dẹ̀ jẹ́ àṣà. Ó ní àṣà kan tí a ní ilẹ̀ Yorùbá tó jẹ́ àṣà ọ̀wọ̀. A máa ń fi ọ̀wọ̀ fún yàn, a máa ń fi ọ̀wọ̀ fún àgbà, tọmọdé, lọ́kùnrin, lóbìnrin. Ìgbà tí mo wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn èèyàn máa ń ní, ẹ máa yàtọ̀ o, bẹ́ẹ̀ ṣe máa ń fi ọ̀wọ̀ fún yàn, ó yani lẹ́nu. Báwo ló ṣe jẹ́? Màá sọ fún wọn, màá ní, bí àṣà mi ṣe rí nìyẹn, àwa máa ń fi ọ̀wọ̀ fún yàn. Wọ́n á ní, àwọn ò rí irú eléyìí rí o. Nígbà tí mo tún dé ìlú Jámánì, màá tún fi ọ̀wọ̀ fáwọn èèyàn. Wọ́n á ní, kí ló dé? Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Nínú èdè Yorùbá, a máa ń lo o tàbí ẹ fáwọn èèyàn. Kì í ṣe gbogbo èdè ló ní. Èdè Gẹ̀ẹ́sì ò ní. Nínú èdè Gẹ̀ẹ́sì, ìyẹn á ní you. Kò bá jẹ́ ọmọdé, kò bá jẹ́ àgbà, you náà ni you. Ṣùgbọ́n nínú èdè Yorùbá, ìyẹn á ní ẹ̀yin tàbí ìwọ. Bẹ́ẹ̀ náà ni nínú èdè Jámánì, ìyẹn á ní du, ìyẹn ìwọ. Ìyẹn á ní sie, ìyẹn ẹ̀yin. Bó tilẹ̀ jẹ́ pé ó wà nínú èdè Jámánì, kì í ṣe gbogbo èèyàn ló ń lo èdè tó yẹ kíyàn fi bọ̀wọ̀ fún àgbà tàbí èèyàn tó jù ní lọ, tàbí èèyàn tí yàn ò mọ̀ bóyá ó jù yàn lọ àbí ó kéré jù yàn lọ. Ṣùgbọ́n èmi máa ń lo èdè láti fi bọ̀wọ̀ fún àgbà. Á wá yà wọ́n lẹ́nu pé bó tilẹ̀ jẹ́ pé ó wà nínú èdè wa, àwọn èèyàn kì í lò tó yẹn náà. Ó wá yé mi pé ọ̀wọ̀ yẹn ó jẹ́ nǹkan tí mo kọ́ nínú àṣà Yorùbá. Kí ni àwọn àṣà
òwe àti àṣàmọ̀ èdè Yorùbá tẹ́ ẹ fẹ́ràn jù? ẹ ṣe ó ní ìkan tí mo fẹ́ràn jù tí bàbá mi kọ́ mi. Ìgbà yẹn tí wọ́n kọ́ wa mo ṣì wà ní fásitì ìgbà yẹn ní Ifẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mi ìgbà yẹn ni. Bàbá mi pè mí àti àwọn àbúrò mi, wọ́n ní ká jókòó. Wọ́n wá kọ́ wa, wọ́n ní D.O. Fágúnwà, wọ́n ní ó sọ wípé ohun gbogbo tí a bá ń ṣe ká máa fi àṣejù díẹ̀ kún. Wọ́n dẹ̀ ti sọ fún wa, wọ́n ní ẹni tó bá fẹ́ tayọ, ẹni tó bá fẹ́ làmìlaka nílé ayé, gbogbo iṣẹ́ tó bá ṣe ó gbúdọ̀ mú un lọ́kùnkúndùn, kò gbúdọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú un. Tó bá tún wá ṣe ó gbúdọ̀ fi àṣejù sí kó bá lè tayọ, pé àṣejù tíyàn bá ṣe òun ló máa ń mú ni tayọ. Wọ́n dẹ̀ ṣe sọ fún wa, wọ́n ní nínú ẹ̀kọ́ tá à ń kọ́, a gbúdọ̀ fi àṣejù sí ká bá lè tayọ. Òótọ́ ni náà pé Ọlọ́run òun ló mú ni tayọ. Ọlọ́run òun ló ń fi ìbùkún sí iṣẹ́ tá a bá ṣe. Ṣùgbọ́n àwa gan fúnra wa, a gbúdọ̀ ṣe iṣẹ́ takuntakun. A gbúdọ̀ ṣe iṣẹ́ yẹn torí iṣẹ́ tá a bá ṣe òun ni Ọlọ́run á bùkún. Ṣùgbọ́n tí a bá ṣe iṣẹ́ yẹn, kí ló máa ṣẹlẹ̀? Àtìgbà tó dẹ̀ ti sọ, mo pinnu pé gbogbo nǹkan tí mo bá ń ṣe tó dára, tó jẹ́ iṣẹ́, màá fi àṣejù díẹ̀ sí kí n bá lè tayọ. Àṣejù tí wọ́n ń sọ ń bí kì í ṣe àṣejù kéèyàn tẹ́ o, bí kì í ṣe àṣejù kéèyàn ṣe iṣẹ́ dójú àmì, kéèyàn ṣiṣẹ́ takuntakun, kéèyàn gbìyànjú dáadáa lẹ́nu iṣẹ́, kọ́lọ́run wá báyàn bùkún iṣẹ́ náà. Ẹ ṣeun gan-an. Oúnjẹ Yorùbá dára púpọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Jámánì lẹ wà ṣùgbọ́n ẹ má sọ. Dára o. Àbẹ́mọ̀ kò dáa, ṣé oúnjẹ Yorùbá ò dáa ni? Ó dára o, ó dára. Oúnjẹ Yorùbá mò ń jẹ. Ẹ ṣeun. Oúnjẹ Yorùbá dára púpọ̀, òun lẹ ti gbọ́ lẹ́nu ìyá wa Bísọ́lá Ajíbádé yẹn. Oúnjẹ wo lẹ̀yin wá fẹ́ràn jù? Ìbéèrè tí ẹ béèrè yìí ó le torí pé àwọn oúnjẹ Yorùbá tí mo fẹ́ràn wọ́n pọ̀. Ṣé ti àmàlà àti àbùlà lẹ fẹ́ sọ ni? Ká fi ewédú sẹ́gbẹ́ kan, ká fi gbẹ̀gìrì sẹ́gbẹ́ kan, ká fi ẹran màálù sí, ṣàkì, pọ̀nmọ́, abọ́dí, gbogbo ẹ̀ ló dára. Àbí ṣé ti èkuru àti ata ni? Àbí ti àkàrà? Àbí ti mọ́ínmọ́ín? Àbọ́jọ̀jọ̀? Àbí kí ló ti ń pè, àsáró? Àbí ọba, iyán àti ẹ̀gúsí, gbogbo ẹ̀ ló dára. Ìyá wa Bísọ́lá Ajíbádé nífẹ̀ẹ́ oúnjẹ. Ẹ wo bó ṣe ń tò wọ́n lẹ́sẹẹsẹ lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú àwọn tó máa tẹ̀lé. Èwo wá lẹ fẹ́ràn? Ẹyọkan ẹ fún wa lẹ́yọkan. Ẹyọkan yẹn tí mo bá máa mú ẹyọkan, a ní iyán àti ẹ̀gúsí. Ó làlá, iyán àti ọbẹ̀ ẹ̀gúsí. Ṣé ẹ wá lè sè é? Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ máa ń sè ní Jámánì? Ṣé gbé odó lọ Jámánì? Ṣé wọn ò ní lé yín lé tẹ bá ń gùn gbà? Báwo lẹ ṣe máa ń ṣe yan yín o? Ó wù mí ká ní mo lè ní odó, ṣùgbọ́n mi ò ní lè lo odó níbi tí mo wà. Go back to your country, padà sí ìlú rẹ. Ó ṣe ni láàánú gan ni. Ọmọ nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé wọ́n ò sọ fún yín pé bó bá ṣe lè yóò ní láti padà sí ìlú rẹ. Bẹ́ẹ̀ ni o, kí wọ́n má dáràn nílùú. Báwo lẹ ṣe máa wá ń rí jẹ? Báwo lẹ ṣe máa rí? Mo máa ń rí iṣu tó dáa. Ó ní ẹ̀rọ kan, mi mọ̀ bó ṣe ń sọ ní èdè Yorùbá, tó ń pè ní food processor. Ẹ̀rọ tíyàn bá ti ṣe iṣu tán, èèyàn á fi sínú ẹ̀, á lọ bíi pé yàn lọ ní ẹ̀rọ, ṣùgbọ́n iyán yẹn á fẹ́lẹ́ bí etí.
ẹ̀rọ yẹn òun ni mo fi máa ń gún iyán mi àti ṣe ẹ̀gúsí kò ṣòro. Ó níbi tí èèyàn lè ti ra ẹ̀gúsí àti ẹ̀fọ́ lóríṣiríṣi láti fi sè é, ṣùgbọ́n ẹ̀rọ ni mo fi ń gún iyán mi. Ó súnmọ́ ti odó, ṣùgbọ́n bí mo ṣe máa ń ṣe nìyẹn. Ìgbà míì tí kò bá sí iṣu tó dáa, mo lè ra nǹkan tá à ń pè ní poundo nígbà míì, ṣùgbọ́n kò dàbí iṣu ló dára jù. ẹ bá wá wálé báyìí ẹ wá wá iyán náà níbi tó ti dánú odó ẹ wá jẹ tọ ibi tẹ́ ẹ wà ó tù yín lára lágbára Ọlọ́run. Ẹ fẹ́ràn láti máa rin ìrìn àjò. Nínú àwọn ìrìn àjò yín, níbo ni jíjẹ́ ọmọ Yorùbá ti ràn yín lọ́wọ́? Nínú gbogbo ìrìn àjò tẹ́ ẹ ti rìn, níbo ni jíjẹ́ ọmọ Yorùbá ti ràn yín lọ́wọ́? Tó ti ràn mí lọ́wọ́, ìbéèrè yẹn tẹ́ ẹ béèrè ó le díẹ̀, ṣùgbọ́n nǹkan tí mo gbọ́dọ̀ ronú sí dáadáa. Tí mo bá rin ìrìn àjò ńgbà míì tí tó bá jẹ́ bóyá ìlú tí mi ti mọ èdè tí wọ́n ń sọ, tí mi ti gbọ́ èdè tí wọ́n ń sọ, tí mo bá gbọ́ èdè mìíràn, tí mo bá ṣèṣì gbọ́ pé bóyá èèyàn kan sọ èdè Yorùbá, inú mi máa ń dùn pé mo rí èèyàn tí ó lè sọ èdè Yorùbá. Ó dẹ̀ máa ń jẹ́ kí inú mi dùn. Irú ìrírí yẹn mo ní ó ti pẹ́. Nígbà yẹn mi ì tí gbọ́ èdè Faransé. Mo wá lọ ìlú tó ṣe pé Faransé ni wọ́n máa ń sọ. Mi ì tí gbọ́ èdè Faransé tó yẹn nígbà yẹn. Mo wá lọ ìlú tó ń pè ní Ivory Coast tàbí Côte d'Ivoire. Àwọn ọmọ Yorùbá wọ́n sì pọ̀ ńbẹ̀ ní ìlú Abidjan. Bí mo ṣe wá pàdé èèyàn tí ó gbọ́ èdè Faransé tó dẹ̀ gbọ́ èdè Yorùbá, inú mi dùn gan, torí ẹni yẹn ló wá ràn mí lọ́wọ́ láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Torí ńgbà yẹn mi ì tí gbọ́ èdè Faransé dáadáa, so bẹ́ẹ̀ nìyẹn bó ṣe sọ Yorùbá, inú mi dùn. Àti pé Yorùbá tẹ́nìyẹn sọ náà, ó ń fi Faransé ó fi ń là láàrin àwọn tí a dẹ̀ ń bá ṣiṣẹ́. Faransé ni wọ́n gbọ́ èdè òyìnbó dáadáa, ṣùgbọ́n ẹni tí mo wá pàdé yẹn ó gbọ́ èdè Yorùbá. Ọmọ Yorùbá náà ni ẹni náà, ṣùgbọ́n ó ti pẹ́ àti kékeré ni ó ti lọ sí ìlú Abidjan. Ara àwọn èèyàn tí wọ́n lọ Abidjan láti Èjìgbò. Èdè Gẹ̀ẹ́sì ẹni yẹn kò dán mọ́rán, ṣùgbọ́n ó lè sọ èdè Yorùbá dáadáa, ó dẹ̀ lè sọ Faransé. Bó ṣe ń sọ Yorùbá ló ń fi Faransé ló fi ń là láàrin. Ẹni yẹn ni ó ràn mí lọ́wọ́ gan. Inú mi dùn pé mo jẹ́ ọmọ Yorùbá, mo sì pàdé ọmọ Yorùbá tí ó ràn mí lọ́wọ́. Nǹkan tí mo rántí nìyẹn nípa àwọn ìrìn àjò tí mo ti rìn àti èdè Yorùbá. Ó dà bẹ́ẹ̀, aráalé wájà ẹ sì ranra yín lọ́wọ́ níbi tẹ́ ẹ ti pàdé tó. Ó dára bẹ́ẹ̀. Ìbéèrè tí ó wá kàn tí mo máa béèrè ń sìn ni, kí ni òwe Yorùbá tẹ́ ẹ yàn láàyò àti pé kí ni ìtumọ̀ ẹ̀? Òwe Yorùbá pọ̀. Òwe Yorùbá pọ̀. Eléyìí tó wá sí mi lórí ni wọ́n ní àgbà tó jìn sí kòtò ó kára ìyókù lọ́gbọ́n ni. Ìyẹn ni pé tíyàn bá ṣe àṣìṣe, èèyàn ń kẹ́kọ̀ọ́ lára ẹ̀, ni pé kíyàn náà
ṣerú àṣìṣe náà kíyàn má bàa kábàámọ̀. Nǹkan tó wá sí mi lórí nìyẹn nípa òwe èdè Yorùbá. ó dára bẹ́ẹ̀ tí èèyàn kan bá ti ṣubú káwọn tó ń bọ̀ lẹ́yìn náà kàn ṣe jẹ́jẹ́ kàn wo Bẹ́ẹ̀ni, ọ̀nà dáadáa káwọn náà má bàa jìn sí kòtò tó. ẹ bẹ́ẹ̀ni. ṣeun mà. ṣé ẹ lè sọ gbólóhùn kan kẹ́ wá fi èdè Yorùbá, Jámánì àti Faransé sí? Ṣé gbólóhùn ẹyọ kan nínú gbólóhùn yẹn kí n bẹ̀rẹ̀ pẹ̀lú Yorùbá, kí n sọ Faransé, kí n sọ Jámánì, àbí kí n sọ gbólóhùn nínú èdè Yorùbá kí n tún wá sọ gbólóhùn kan náà ní èdè Faransé àti èdè Jámánì? Ṣé nǹkan tẹ́ ń béèrè nìyẹn? nǹkan tí mo béèrè gangan ni pé nínú gbólóhùn kan yẹn kẹ́ ẹ fi èdè mẹ́tẹ̀ẹ̀ta sínú ẹ̀, ṣùgbọ́n ẹ ṣe yẹn fún wa kẹ́ tún wá ṣe ìtẹ́yìn náà sọ yìí, ẹ tún ṣe yẹn náà fún wa. Mo máa gbìyànjú. Ó máa rí bákan létí ṣùgbọ́n màá gbìyànjú. Orúkọ mi ni Bisola Ajibade. J'habite en Allemagne und ich wohne hier schon seit fast 2 Jahren. Bẹ́ẹ̀ni, mo ti ṣe. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú èdè Yorùbá, mo wá sọ èdè Faransé, mo wá sọ èdè Jámánì. ni mo bá sọnù mo ṣàkàn ń wò pé ṣẹ́ni tá a jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà ló tún ti yíra padà lẹ́ẹ̀kan náà tó tún ti ń fohùn míì tó ti ń fèdè fọ̀ yìí. mo yìn ó ẹ kú iṣẹ́ o ohun téèyàn bá mọ̀ lámọ̀dájú á dàbí idán létí ẹni bá ń gbọ́ ìsọpírísọ̀fọ̀ tọ́ ẹ jẹ́ ní dákẹ́ mọ́ gíra mi jẹ. ẹ kú iṣẹ́ náà mà. ẹ wá sọ̀rọ̀ kan ní Yorùbá, kẹsàn ní Faransé, kẹ wá sọ ìyẹn kẹsàn Jámánì náà. Màá sọ eléyìí tí ò le púpọ̀. Orúkọ mi ni Bísọ́lá, mò ń gbé ní ìlú Jámánì. Moi, je m'appelle Bisola et je vis en Allemagne. Ich heiße Bisola und ich wohne in Deutschland. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn mo fẹ́ gbọ́ gbogbo eléyìí ọdún mélòó ni mo fẹ́ fi kọ́. Ó dáa o, mo ti gbọ́ o, ẹ kú iṣẹ́, mo gbé fún yín ìbà ni, ẹ kú iṣẹ́ o. Ẹ ṣé, ṣùgbọ́n kò nira rárá. Àti pé ìdí tí èèyàn fi fẹ́ kọ́ èdè ó ṣe pàtàkì. Àwọn èèyàn wọ́n máa ń fẹ́ kọ́ èdè kan bá fi lè lọ ìlú mìíràn, ṣe mọ̀ pé a wà ní àsìkò tán pè ní jápa, àwọn èèyàn ń jápa. Àwọn míì wọ́n á kọ́ èdè Jámánì torí wọ́n fẹ́ gbé ìlú Jámánì, ẹlòmíì á kọ́ èdè Faransé torí wọ́n fẹ́ lọ ìlú Faransé. A dẹ̀ ní ibi tí àwọn èèyàn ti lè kọ́ àwọn èdè yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà, kò nira rárá. Kò ní ní wá lára lágbára Ọlọ́run. Àmín. Tí ẹ bá fẹ́ gba ọ̀rẹ́ yín tó jẹ́ ọmọ Jámánì lálejò, irú oúnjẹ Yorùbá wo lẹ máa kọ́kọ́ gbé fún? Ìbéèrè tẹ́ béèrè yẹn ó dára. Mo máa ṣe àkànpọ̀ oúnjẹ. Mi ò ní pèsè oúnjẹ ẹyọ kan torí pé tán bá jẹ ìkan tí wọn bá fẹ́ràn ẹ̀, wọ́n á ní ìmíì tí wọ́n lè jẹ, tí wọ́n lè tọ́wò. Bó tilẹ̀ jẹ́ pé ìrẹsì jollof rice kì í ṣe oúnjẹ Yorùbá, màá ṣe ìrẹsì, màá ṣe iyán àti ọbẹ̀ ẹ̀gúsí. Màá ṣe iyán àti ọbẹ̀ ẹ̀gúsí. Màá ṣe ọ̀fadà àti ata. Pẹ̀lú ẹran, ẹyin àti oríṣiríṣi nínú ẹ̀. Mo lè ṣe mọ́ínmọ́ín náà. Mọ́ínmọ́ín ẹ̀wà ni wọ́n fi ṣe, ó dùn wò lójú, ó dẹ̀ dùn lẹ́nu. Tá bá ti ní ìrẹsì jọ̀lọ́ọ̀fù yẹn, tá ní ọ̀fadà, tá ní iyán,
ta ní mọ́ínmọ́ín ta kó sílẹ̀ kò sí bọ́n ṣe ní táwọn bá fẹ́ràn gbogbo ẹ̀ kò sí bọ́n ṣe ní fẹ́ràn 2 sí 3 nínú àwọn oúnjẹ nínú yẹn. rẹ̀ lẹ́bàá ṣàlejò ẹ tẹ wọn bẹ́ẹ̀ sí ni fàájì rẹpẹtẹ àwọn oúnjẹ tẹ bẹ́ẹ̀ ni dárúkọ yẹn tó ẹ kú iṣẹ́. Ní báyìí nǹkan tó kàn ni à ń pè ní ìbéèrè yàjóyàjó. Tí n bá ṣe ń jù sí yín báyìí lẹ́ṣẹ̀ mọ̀ dá padà sí mi. Ṣé ẹ ti ṣe ṣe tán? Ṣé ká bẹ̀rẹ̀? Ó dà, bẹ́ẹ̀ ni ó yá. Ọdún ojúde ọba tàbí ọdún ẹ̀yọ̀? ojúde ọba Orúkọ Morẹ́nikejì tàbí Morọ́lákẹ́? Morọ́lákẹ́ Fújì tàbí Afrobeat? Fújì Kíkọ́ Yorùbá tàbí kíka Yorùbá? kíka Yorùbá Ẹ̀fọ́ rírò tàbí ẹ̀fọ́ ẹlẹ́gùúsí? ẹ̀fọ́ ẹlẹ́gùúsí. Ẹ gbìyànjú púpọ̀, ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ ṣára yín látẹ́wọ́. Mo ti ṣára mi látẹ́wọ́. A mọ rírì àsìkò yín tẹ́ ẹ fi sílẹ̀ ìyá wa Bísọ́lá Ajíbádé tẹ́ ẹ fi kún wa ní Discover Yorùbá kí a tún gbé ohun ọ̀tun fún àwọn olùtẹ́tí sí ìkànnì Discover Yorùbá. Ẹ ṣeun púpọ̀ o, Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín o, gbogbo tẹ́ ẹ bá ń dáwọ́lé a máa yọrí sí rere o. Èdè 4 lẹ ṣì gbọ́, iye tẹ́ ẹ bá fẹ́ gbọ́ lẹ máa gbọ́ lágbára Ọlọ́run, ẹ wá ní gbọ́ lásán, yóò mọ̀ ṣe yín láǹfààní ni, yóò mọ̀ mówó wọlé lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan ma. Àmín, ẹ ṣé gan ni. Ẹ ṣé, inú èmi náà dùn pé ẹ pè mí láti fi bá mi sọ̀rọ̀. Ẹ ṣé gan ni. Discover Yorùbá, iṣẹ́ yín, ọwọ́ yín yóò máa ròkè sí i ni. Yóò máa ròkè. Ẹ tún máa tóbi jù báyìí lọ. Owó, ọlá, ọlà, gbogbo nǹkan tí tẹ́ ẹ nílò, gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ní ọwọ́ Ọlọ́run lọ́lọ́run ó máa ṣe fún yín. Àmín, àmín. Ẹ ṣeun púpọ̀ mà. Ǹjẹ́ tá a bá tún wá pè yín ṣé ẹ tún jẹ́ wa? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun mà. Tẹ́yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa bó tilẹ̀ jẹ́ pé a ti ń lọ báyìí, ìyá wa Bísọ́lá Ajíbádé ni àlejò wa lórí ètò lénìí. Àwọn tí wọ́n máa ń pè tó bá sọ pé ó létí èdè, ìyá wa Bísọ́lá wọ́n ní etí èdè. Polyglot ni wọ́n ń pè wọ́n ní èdè òyìnbó. Ẹ ṣeun gidi gan mà, a dúpẹ́. Ẹ̀yin náà ẹ ṣé gan ni. Ó dìgbà kan náà. Ẹ ṣé, ó dàbọ̀. Ó dà ọ́ mà, ẹ ṣeun gan mà. Ìwúrí àti àmúyangàn ni ìyá wa Bísọ́lá Ajíbádé máa jẹ́ fún gbogbo ọmọ Yorùbá àtàtà. Bí àwọn èdè elédè ṣe ń mówó wọlé tó fún wọn, wọn kò fọwọ́ rọ́ èdè Yorùbá dà sẹ́yìn, wọ́n sa ipá wọn láti gbé èdè Yorùbá lárugẹ. Ẹ̀kọ́ ńlá lèyí jẹ́ fún gbogbo ọmọ Yorùbá àtàtà pé ká má gbàgbé orírun wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ètò tòní. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Discover Yorùbá, ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ fi ń gbọ́ wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a jọ pawọ́pọ̀ ṣe ètò tòní. Olóòtú ètò yìí, ìyá wa Ikmot ọmọ Sàlàkọ́, aya ọlọ́kọ̀, ẹ ṣeun mà. Mo ní ṣaláìdúpẹ́ lọ́wọ́ òǹkọrin tí a lo iṣẹ́ wọn, alàgbà Bísádé Ológundé Lágbájá ọmọ bàbá mukọ́mukọ́, ẹ ṣeun sà. Àǹfààní wà fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láti tẹ àtẹ̀jíṣẹ́ sí wa. Ẹ jẹ́ ká mọ ìrírí yín lórí kíkọ́ èdè Yorùbá, nǹkan náà tó mú yín pinnu láti kọ́ sísọ èdè Yorùbá àti ohun tẹ́ là kọjá kẹ́ tó lè sọ. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa lórí WhatsApp nọ́mbà wa 091-300-34281. Tẹ́ ẹ bá fẹ́ kàn sí wa ní Discover Yorùbá láti bá wa dòwò pọ̀ tàbí fún ìpolówó ọjà àti àwọn ìbéèrè tí ẹ bá fẹ́ bi wá, ẹ lè kàn sí wa lórí email address wa discoveryoruba@gmail.com. Website address wa ní discoveryoruba.com. WhatsApp number wa ní 091-300-34281. Bákan náà la wà lórí YouTube, Facebook, Twitter, Instagram, TikTok, Telegram. Ẹ̀yin ẹ ṣáà ti tẹ @Discover Yorùbá sórí gbogbo platforms náà, ẹ bá wa níbẹ̀. Ẹ wá jẹ́ kí a rán gbogbo ọmọ Yorùbá létí pé kí a má ṣe gbàgbé ìpìlẹ̀ wa,
kí a máa ṣe ìpolongo lílo èdè àti ṣíṣe àpọ́nlé èdè wa. Káṣà wa má dohun ìgbàgbé, ó dọwọ́ èmi pẹ̀lú rẹ̀. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ gbé èdè Yorùbá ga, kí a jẹ́ kí èdè Yorùbá wà láàyè. Ó dàbọ̀.